tempo. Pumping in, everybody. Pumping out. Eje ko wa so. Sori to ba ngo mu wa. Jagba. O ti eye kinu edun pe orugbimo to to wo zu. O le ni mo nja. Se o gbo gugu kan somo yin wi ni. Kini big deal? My advice for you is don't shoot. Ekun ni oruko mi. Ekun ti ki je ikase. O ba ku. Ma ba gbe le ku be. Asibi. Kon si obi. Ti won ju ba se lo je ka pada si bi ta tin bo. Iwo re si pa. Oju yin lo ri ete yin o le ba. Bene. Afi be ba biru ku lo ku. Se bo ni ta ko ba se nso ni. A ma nka sori ni. O se kan pere na bin simi te won ba ni injury bayi. Tabi mi ni mo daran lukuluku to pa di e. O God e fun mi lo mi jo. Emi lo de. Jo eni ya. Emi le ni ya. Ki le le se. Abori e o pe ni. Ori e. Ori e o pe. O ga le ti pon be be le na. Eh baby. Mu ko to di lai.